ẹyin ọdọ da ibo lẹwa se gbọ mi rabbi na kauda e gbọ aso tele gbogbo alagbara tori ojo iwaju re tolohun fe ba ojo iwaju re je loruko jesu orun ma bi wonwo Happy glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere alaafia ti o wa pelu gbogbo eniyan to gbo ohun mi mo gbadura bi iwo ba gbagbo loruko jesu aye re ma fo amen mo ni aye re afo amen aye re afo amen aye re afo amen ojo mi ni mo bi so aso tele loruko jesu o ma ri anugba amen owo olorun ma sawari e amen be ni yori amen wo ba ti jade loni nigba to pada wole idonu la lo mu wa ni loruko jesu amen o le ti ri be amen jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni dr smo mustafa jp baba sebi oba lati jo cedar crescent church land of reality sebi oba bus stop bare mu ede obi airport area Ilori Mega City Kusi 2021. Ilori ati gbogbo agbegbe e. Tani ise agbara ti Jesu se. Nipasẹ apostu SMO Mustafa JP Baba Sebi Oba kan. Lati ojo Monday 5 to Friday 9th July. Ni Olorun yoo fi ma da si oro awon eyan nilu Ilori. Divine Air. Iranlọwọ latoke. Lakori isoji ita gbangba yoo. Wa wo bi eri iyanu yoo se ma fara han lọgan. Itusile ku ati ibi ojo pipa. Igbe dide. Ati iranlọwọ latoke. Tori irani ma da kaimole o. Jade wa gbadua. Ki wo na o darapọ ma awon eleri. Ifami riyan Olorun lori Baba Sebi Oba. Apostu SMO Mustafa JP. Pẹlu apo oranṣẹ Olorun alaye atawọn olori emi. Ago mẹrin irọlẹ lojoojumọ lati Monday to Friday. Ni ise agbara yoo fi ma ṣe. Gbogbo ẹni peace conference center. Ẹyẹ ń kọrin along ogbo mọṣọro. Ilori nipinlẹ Kwara. Iwọ naa ma ṣe bi ọba lọdun iloruko Jesu. Ami o. Hey, ẹmi awọn woli. Jesu onise iyanu. Mo gbadura ni oruko rẹ. Gbogbo ẹ to gbagbọ mo sọ fun ọ pe gbogbo idanwo oju alare loruko Jesu o ba di asan amen ere ogo asemo lara amen Jesu oluwa wa amen e ka bo si abalala loruko Jesu e ori anugba amen e je ka dodo bro jide ka wo o to wa nbe apostu eh e ku anasa e se won se mi lala pe ohun je apu o mu apu dani be lobirin kan wa ri lo kan pe apu owe o si fun mi o lohun ko ohun o dahun olobirin yen to wa fun kilo pe mo je ngba won o ba ti di fun mi o ni sugbon o da won je ni iya yen wa so pe o je apu abi lato ni lo oju rere anu idun o tori lodo mi mo be lohun si bere si ni sunkun wa taje o wa taje le ni lo adura apu ti nbe lowo re yen pataki kan be to je pe yo bo pade ti o mu kaye re ko dun sugbon ohun to wu o yen a ma wu eni ti o ju o lo ton lagbara ju o lo wo looto ko le rigba sugbon yo fi kan miran si o lara ti o le fe ko ri oju rere lodo alaanu yen mo olodun ti fi han bayi iwo lo wa gbegbe se bi mi pe ki lo se o lo sinu awe ati adua olojo meta fu ojo meta yi o gboro joje mi ju apu lo ko fi ba olorun soro oluwa gbogbo lo to ba lo fe ba mi je lodo alaanu mi Ola ba mi segun e loruko Jesu wa ri anugba amen lady evangelist e ba mi wodo yi kilo wa be daddy iranse kan lo lala yi bawo lo se la o ni o ri akeke o si gbiyanju lati pa ibi to tin fe pa akeke yi be ni akeke si buson ni owo alafia bayi ni o taji akeke buson ni owo alafia be ni se alaye so fun o ta to koro kan o nbe legbe re o de somo girigiri sugbon laipe asiri atu wa fe le sugbon ko mo ba bu osan tori na o tete gbadura bayo tori pe to ba tanyan loju alabe o ni itumo ibe ko ni mo lo iwo lo se ro tete gbadura
bawo lo se ba gbadura yi o ma lo wa omi e to ba je wi pe o je omi inu kanga o lu ma ka samu alagbara si ti se sam 7 o ma ka sinu e wa de se kini o wa de fi omi yen we to ba ile we o ri segun lori e loruko jesu wa bori ogun amen e ba mi wo odo brojide so si wa nbe aposu ara re re awon obi gbianju o lati bi odun 15 ile ti nko exam doju ala o ba ti fun question paper ko down bayi ni pe o ba ta ku ni oni ko mo pe ni oni ko mo olohun o le ti nlala na lati odun 15 to na yo lo gbadura ogun odun 15 ni iru yen ma nda yen do soju kan sugba mo gbadura bi oluwa ti nbe ti e bi e wa ne waju oluwa eni ti emi go ogun yen ko wole loruko jesu amen iran se to ba ngo mi ko sare tete awo do be dogun pako lo gba o ni jata o ni jepo o ni je duro la re ni o ogun adani duro ogun yen de ditan e tewo bayi mo duro ni waju olorun alaye mo pa ni ase owo ja ogun adani duro loruko jesu o e bina amen wara no ba amen yesu oluwa wa amen ipe yi fohun a ipe yi fohun I pay for more. O ni oro oro re jade o si mu won larada gbogbo ene ba gbagbo loni mi o mo igbe ko to wa sugbon mo fu o pe ni oruko Jesu atu osile ami garobi na jarafalu akatahuta loruko mu atoda yi ati orun gbogbo agbara igbe kun toda duro si oju kan loruko Jesu o ya wole bayi ami wole ami wole ami wole ami wole ami wole ami Jesu oluwa wa amen o je mo pe aye a ma biyan sinu ogun mama to biyan lomo baba to biyan won a ma bi eniyan sinu ogun en te ba bi sinu ogun ati goke o mo le die awon kan be ti won bi won sinu ogun sugbon won ma rin wonu ogun to ba rin wonu ogun ati jade mo le tori pe ibi ta rin wonu ogun ibe ko la ma ngba jade kuro nbe e gbo bayi se won bi o sinu ogun ni abo rin wonu e bi won ba gbagbo mo soro bi ko Olorun alaye mo wi fun o pe ni oruko Jesu ninu ogun yen o ya jade amen mo pa la se o ya jade amen e ya gedida ta fi fun mi fun ise ranse oluwa wi pe e ya geni won yi le o ma tele oro re o ko ti o ba wi to ba wa ri be mo pa la se gbogbo eni ba gbo angeli ti dodo e ba fun ise la yi ibi ti aye pari ise ti e si loruko ji ogun oruko baje amen ise yen baje amen ise yen baje amen Jesu oluwa wa amen now eyin omo ologun e mura sile tori omo ologun ro ma nlogun to ba ro omo ologun ko mura daada omo ologun ni aye o ki gbogun ti en ti ologo abi en ti olojo ola awon to lojo ola ti won ni ojo iwaju te ni plan to da awon omo to ni opolo pipe awon won ye gan laye mo gbogun ti because won fe ki iran ogo e o se ma kan wa ninu bibeli e je mo pe Olorun ti ko akosile mayen po ma jeyan ti bibeli ba ri ko du story eyan sile e ti mo pe ru eni be oruko yen o le pare laye anyamani gbogbo awon toruko won wa ninu bibeli awon eni nla nla ti Olorun da ni igbani sugbon ti aye o fe kan jeyan o pegun togun ti wa laye ijo ta ti da aye ojo irogun ti debe e ma gbagbe pe nigba ti won ti da Adam ti won da Eva pelu e ni satani ti duo ti won ko de pada leyin eniyan titi di oni eru ba mi nigba ti mo ka iwe fihan o ni egbe ni fun aye tori pe ati le esun ka so kale sibe kini esun wa ninu aye on down ru ni ko je ki won gbedun be won wa le wa si aye aye nibi ti awon eyan gbe awon e ti ko ni agbara
ti o ba je pe agbara Olorun ah ki laye ba ti da ta lo ngbo bayi emi so aso tele ni oruko Jesu igbe ko ti aye ju o si o ya jade wa amen manye won ya ni aro lati inu iya e wa o wa ninu si apostle e je ka wo ni ori keta emu lati ese ikene manye won ma ngbe ka kiri ni e ka kilowi nje pe jero anti johanu ju mo ngo ke lo si temple ni wakati adura ti se wakati keso jo o si gbe okunrin kan ti yaro lati ni iya re wa o yaro lati mu iya e wa kilode to yaro so subu ni se won kan lese ni ta lo wonu iya e to lo iya laro lati nu iya e wa won ma biyan pelu ogun yes ti won ma ngbe kale ni ojojumo ni ona na temple o wa de tan gbe kakiri won gbe kakiri won ti diyele oro ni solution o wa conclude pe owo ma toro je laye ni won ma sagbe ko to jeun ni ta lo gbo mi to gbagbo in ti aye so da tan fi bu o loruko Jesus igbalade ba loni amen yes ti an pe ni dadadara yes lati ma sagbe lowo awon ti o wa nu temple ni nigba tori pe ti ru ati johanu ni won ti fe wa nu temple yes o sagbe Jesus si teju mo pelu johanu yes oni wo wa o si fi esi won o reti asi ni kan gba lowo igbo ipo ma toro ko to jeun ni yes Weteru wi pe fadaka ti wura emi ko ni sugbon ti mo ni eyi ni mo fi fun o ni oruko Jesu Kristi ti Nazareti dide ki o si ma rin kila sele o si fa ni owo otun o si gbe dide ni oju kan na ese re ati egungun koko se re si mo ko oto mo so pe eyan ki le da dide o ni lo ranlowo eyan a fi gba ti Peteru to fa owo manyen soke lẹ́yìn ìgbà tí egun ẹ ti mọkun síbẹ̀síbẹ̀ kọ lẹ́ dìde ìgbà tí náà lọ́wọ́ tó dé tó fà á ní ọwọ́ sókè ìgbà yẹn ló tó ń yéèyàn káì mo gbàdúrà gbogbo ẹ̀yìn tẹ́ ń gbọ́ mi tẹ́ ń gbàgbọ́ mo pe ogun ọlọ́run àlàyé nítorí tirẹ̀ lórúkọ Jésù ibi tí ayé dè ọmọ lórúkọ Jésù àtú ọ sílẹ̀ àwọn ogun kan bẹ wọn ò mọlọ́wọ́ wọn ò mọ̀tálákà ìyẹn ni ogun àìsàn kò sí ẹni kò dáyàn mà olowo won ti bo lowo e taraka o bo lowo e oba je pon toro je won o bo lowo e ki en tolo ba koyo lo yo nu ewu gbogbo eyin ti won bi sinu ogun ateyin tan ri mo nu ogun atete pe re fura ara yin won nu e loruko je o ya ma jade bo amen ninu ogun e ma jade bo amen yanu yi te si waju o n te si waju awon to ba ti gbagbo ni laaro yi na ni won ma bo wo femi mo fe gbo ohun awon eyan ati ewo solohun ti rin sibe awon to gbagbo kini won ti fi gbagbo won se mo fe gbo to ni mo fe gbadura fun awon eyan femi oya oruko mi ni tijani oluwa dara si ni lati agege kini to oluwa se fun yin mo dupe lowo baba se bi oba lori oro ija ni lowo lo oja ti mo tin le mo dupe lowo olorun baba se bi oba lori oro ija ni oyo oja ti mo tin le lati bi odun to koja mo ti sise mo ti se wahala ṣugbọn mo dupe ọkọ to fini sile na lo tuwa pe mi pada o tuwa je iyalẹnu pe oun na lo tuwa ohun ọja na fun mi wonderful mo de dupe mi de lo so pe ohun ti ede yi ohun ti ele foju ri pe ohun ti ele gun ri mi ti bi pe kokan ti e ma da wa po ṣugbọn mo dupe lọwọ ọlọrun ni iyin owurọ ti mo n gbọ mo dupe gbogbo ọlọrun ṣeun gidigidi nu aye mi mi o niya mi o ni baba o ṣugbọn ọlọrun o doju ti mi ah ta lo n gbọ mi gbe owo e si atari e mo wi loruko oluwa ni gbogbo orin ajo oju oni ti o loruko jesu amen oju omo ni ti o amen oju oni ti o amen oju oni ti o femi je ngbo mi ani ke adela ni lati eko ojodu eko ani ke adela ni god bless you kini ko lo ase fun yin ojo si se yanu fa mo pa na patapata sa wa gbo ti gbon ka mi Ìfún àgbo kan lọ́rùn mi kì í sùn fà. Túwà ni wọ́n pé fóònù mi fẹ́ẹ́ sísà mi tí mo sùn sí. Ọjọ́ náà mo wá bá yín pàdé ní ìwò ẹ̀ jẹ́ ọdẹ sá. Oúnjẹ ń ságbára lọ́rùn tí mo tún bẹ̀ sí nígbàdúrà yẹn. Ọlọ́run pé mi dìde. Wọ́n á kọ̀ntínú pẹ̀lú yín. Yóò ṣẹ́kọ̀n tí Ọlọ́run pé mi dìde sá. Tí mo fi ń dìde lọ́, mo fi kí Alẹ́lúyà bọ̀, mo fi ń dẹ sọ màálẹ̀ sá. Ìyanu Ọlọ́run ṣe fún ọ̀pọ̀ sá. Bí jẹ́ ti ń gbàdúrà, Ọlọ́run pé yín dìde.
Hallelujah. Eh, lo so fita tele. Mo da fa fita sa. O ba tu mi lo mo tu na fa. Yay! Kai. Ta lo be ni po isa. Mo pe Olorun mi to na wa gbara lati gbo bere dide. To gba lo wa isa. Bi wo ba gbagbo o ya dide. Yesu wo so. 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 Baby. Yan gboko si oro family Adenike Adenike lati lati korodu kini to lo ase fun yin o ko be dupe lo olorun fun e to se fun won de event kere ko okay ade dupe pe iyanu ti se eh iyanu ti yo sele tabo mi jo bi odi ayo ti o sele ti ma fi do bi abiti o ti yi to pari papa je o tori mi sele ki jo la yi wiru ki jo bi abiti o ya iyanu ti o sele ayo mi do bi odi ayo ti o sele ti ma fi do bi abiti o ti yi to pari papa je o tori mi sele ki jo la yi wiru ki jo bi abiti. A mirror of that day, be on what in bed, tear me and what? Now, what you want to tell me? Do I hear that phone? Oh, my God. Morning, you own quite yes, so ten nationality, editorial minister. When I hear that phone, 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 o to ge omo lefi e pada si agoyin mo gbadura ogun ti won gbe sinu aye e to wa dagba pelu re ogun ti won bi mo lati baibi ogun to gbogun ti se re ati awon alagba ton awon fe ba o kanle emi wonu ma je wi pe mo duro mi o da duro mo soro mi o da soro kiki ko gbagbo ni ni oruko Jesu ogun to nja ninu aye o ye ma wole bayi amen ma wole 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 amen eyin te wa Facebook e ma share program e ma share ma wa da fereya kuri ma da kuria mo palace ibi kibi to ko wa to ba sa ti gbo won me mo so aso tele iran lowo jiji loruko o ya ko ma share no aye amen mo ni ko rorun lati dadide oni lo iran owo eniya oni lo en to ma fo na ha o le oni lo en ti o ko oni lo en to ma so fo na to gba to je eniya ni oruko Jesu te Nazareth ani connection to ma change story e loruko Oluwa ni osu keje o ya ko ma sele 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 o ya sele oba wa ni lori ati agbegbe asale mi ma lagbara o kai gagaga wa tori be no chaya o ma ni agbara dide kajo pade lagu mere ni program ni ma bere wakati meta pere mi agu meje e ma ko kin leseju kan ise agbara ma sele o lati bo leyi oni lati bo leye ni o ku ola final kai bi ara dona ma jun ina fura mo pa semi odaba ni bi ti aye de omo loruko ni atu osile o ya lo se bi omo lo se bi omo lo se bi omo lo atura Jesu Oluwa wa amen mama mama la ida usaba egba madam gagade mo e wa bi wait are you from Ekiti are you ha did you start in me ama bani yi ikun araro mi te ba fe de omo Ekiti won dey travel lati kun araro mi lo si ilu kan ta pe ni iye ni ilu Ekiti ilu iye ni won ti pari se omo yen pariwo o lo fe waye won dey araro mi lawa woli so please o ba wa mo na mo ri kloruko iya e o ne Elizabeth loruko iya o
That is the mother. Gbogbo ẹni tó rà mí ṣe dà bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ láàyè àánú dìde fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ rí àmì ṣe dà bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ láàyè ó yá ẹ lọ rà àánú gbà. Lónìí ọjọ́ kẹjọ oṣù keje gbogbo ẹ̀yin tí ẹ rí àmì ṣe dà àánú dìde fún yín. Àánú dìde fún yín. Àdúrà ẹyọ kan ni mo fẹ́ ká gbà ẹ já sọ pé ọwọ́ ìkorò lára mi. Ọwọ́ ìkorò lára mi. Bọ́ọ̀rù Olúwa Jehovah. Bọ́ọ̀rù Olúwa Jehovah. Jáde lára mi. Jáde lára mi. Ó yà àdúà ní orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọwọ́ ìkorò lára mi. Gbogbo bí ẹ bá ti ń wo program lọ́wọ́ ẹ tètè pé káàkiri fún gbogbo àwọn tẹ bá mọ̀ ẹ bá mi ṣíà program kiri ẹ mọ̀ pín káàkiri bí ọ ṣe ń ṣíà rẹ̀ ẹ máa follow page yìí gbogbo ẹ̀yin tẹ́ wò mí lórí startup ẹ wò mí lórí game ẹ dìde níbi tẹ wà ẹ gbé ẹsẹ̀ yìí rọ ẹ ní ẹ̀yìn àṣẹ ìkorò. Ẹ̀yìn àṣẹ ìkorò. Kí lẹ̀ ń ṣe nínú àgọ́ ara mi. Kí lẹ̀ ń ṣe nínú àgọ́ ara mi. Àgbẹ̀ jáde lára mi. Ẹ̀yin àṣẹ ìkorò. Kí lẹ̀ ń ṣe nínú ara mi. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Ó yà dúà. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ẹ̀yìn àṣẹ ìkorò. Nínú àgọ́ ara mi. Ìlú ara kàkà. Jáde. Ẹ̀sùn kàkà. Ẹ̀yìn àṣẹ ìkorò. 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 Jésù Olúwa wa. Gbogbo ẹni tó ṣàmìdá àṣẹ ìkorò ó yá jáde. Àṣẹ ìkorò jáde. Gbogbo ẹni tẹ́ wà ní Facebook ẹ̀yìn ó kàn máa tẹ jáde jáde jáde. Jáde ẹja pé lè sọ pé ọ̀rọ̀ ìkorò nínú ẹ̀jẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù ẹ ti jáde. Ìyá yọ̀ wọ́n ni pé jáde ẹ̀yìn ọ̀rọ̀ ìkorò ti bẹ nínú ara mi. Ẹ̀yìn ọ̀rọ̀ ìkorò ti bẹ nínú ògo mi. Ẹ̀yìn ọ̀rọ̀ ìkorò ti bẹ nínú ayé mi. Jáde jáde ó yà dúró. Lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù. Ẹ̀yìn ọ̀rọ̀ ìkorò ẹ lọ pé jáde. Èyí ni a fi sọ pé jáde ẹ máa tẹ ẹ jáde máa lu ọlọ́ka náà ètò kẹjọ sí ká ìlànà èso àìkè túsì ní àyà ètò tí àlàyé ikú ọ̀nà máa sí ká ẹ jáde ẹ jáde Jésù Olúwa wa. Mo gbàdúrà lórúkọ Jésù àánú máa gbé ọ dìde nítorí pé o gbàgbọ́ lórúkọ Jésù kéèyàn tó jí èèyàn náà ó ní ìfọkànsí ni lórúkọ Jésù ọ̀run máa dá ọ lóhùn ó tó bèrè fún lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù ọ̀run máa dá ọ lóhùn ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristo Olúwa wa ìgbàgbọ́ mi dúró lórí ẹgbẹ́ àkójọ́jọ́ Jésù kò jẹ́ gbẹ́gbẹ́ lóhùn. Ìbéèrè mi lórúkọ Jésù jẹ́ kó wá sí ìmúfẹ́ sọ́dà. Ọlọ́run Jésù.
bi ninu ara re loruko Jesu o ya ko gbina da ba ti o ba le sami meje pelu fosoke momo baba ku si sa to nwo mi ninu leye loruko Jesu anu ma gbe odide amen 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 loruko Jesu. Let there be way. I have something to do here. I'm in hurry, but somebody is crying. Yes, sir. Open it, my boy. Somebody is crying. I see. And we have to stop the crying. I got it, Paul. And they are reproaching her. What for you, dear? The reproach is too much. What have you eaten? Can I forget? What have you been given to Ido. Yes. Ido to fight Ido. Yes. Huh? Yes. Ido. Oru kwako e. Ido. Omo mele lobi. Mi o ti bi Hey. Omi je oju mi bere anure papa. The Lord asked me to tell you what they have taken from your body. 21 years ago. God wants to return it. Papa Shano Bio. Emi awon wole agbara ni sweli gbogbo e to gbo mi ni mo gbadura fun bi won ba ti gbagbo ni oruko Jesu aye re ma dide amen aye ra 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 dide eyin odo da ibo le wa se gbo mi rabbi na kauda e gbo aso tele gbogbo alagbara tori ojo iwaju re Tolo fa ba ojo waju re je loruko Jesu orun ma bi won wo amen ma dara fun wa de se bi oba amen Jesu oluwa wa amen loruko Jesu wa ri anugba amen Olorun ta nse ma ngbo adura te ba le gbadura dandan ni ko ri yanu loruko Jesu o ma ri yanu amen Olorun ayaye re lenu amen o de ti ri be amen Jesu oluwa wa amen ni oruko Jesu mo so wi pe program ti an se lowo yi iwo to ngbo mi ni oruko Jesu ti Nazareth wa ne testimony amen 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 tori asale one ni ilu Ilorin o ma ni agbara o ma le tori pe one ni ojo kerin program yi ojo marun gbako la office program na ola lo ma wa si apa kan e ma gbagbe apere igbagbo ti mo ni ka gbe pade ni asale one o ma ni agbara e bi amure e ja gbadura dura lo ngba agbara o ki gba ma je ki program ni ko fu oru to ba wa ni Ilorin ati agbegbe e oya tete mura bi amure ko ja jo pade loruko Jesu wa se bi oba amen ni ilu Ibadan program wa ni olodo laaro yi o wa ni ogbere muslim ni ago merin ni irole bakana o wa ni eromo e wa gbo eni to ran mi ni se ni mo pe ni o ni gangan mo wi pe gbogbo agbara tin di olowo loruko Jesu agbara yen ma da san amen to ba wa di ola baba tin pari ni ilu Ilorin oya am pada si Ibadan tori so oru alagbara to wa ni apete a jo fi oju rin oju a jo gbadura a jo di amure adura lo ngba agbara oke igba e pade mi ni apete ni ale ola loruko Jesu ti Nazareth owo agbara Olorun ati asere loruko Jesu o ma gbe odide amen aye ra fo wa le se bi oba amen Jesu oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message sori le 080-820-8888 loruko Jesu wa ri anugba amen number ti mo fe pe ko sile mo fe ko ni lowo tori oniru lo sele lori Facebook bayi ai mo ya won tan ti send messages from messenger o de ma gbe oruko mi wa won opo attach won yen loruko baba se bi oba sugbon ki se baba se bi oba lo ma waaye lati ma send the message latori messenger
rara o ene keni to ba ti se be e block we ko se baba se bi oba nitori na e ori anugba loruko Jesu oniruru account number ni won ti si be si ni won ni oniruru ogbon lati ma so iran latori messenger ti won iran buburu tan so yen o ki se fun iwo awon ti won so ran yen ni won ne e block won ki se baba se bi oba ne account number yen sowo eyo kan soso ti mo npe na niyan to ba ti yato si aje pe ki se baba se bi oba lo nba o soro loruko Jesu wari anugba amen mo ma rora pe ko le ye o dada ko sile 30 32 67 0285 egbo le kan si 30 32 67 0285 Mustafa Solomon Moses do ba gbe jade ni fourth bank etewo eyin ten so seed ten so idamewa ten so ore ten ran program yin lowo ten so ore majemu etewo yin si waju mo gbadura ni oruko Jesu ti Nazareth oh owo anu olorun olodumare owo anu olorun olodumare owo anu olorun olodumare oya ko fawo re soke loruko Jesu amen iyen ni divine help iran lowo lati orun wa loruko Jesu o ma so kale sunu aye amen o ma ri anugba gbogbo e te fe se ti o ti sagbara iran lowo orun o ma so kale fun yin amen be ni yori amen Jesu oluwa wa amen loruko Jesu ko ri anugba amen eyin olojo e bi oni o gbadura fun yin ati e te se wedding anniversary owo oro ati agbara o ma so din la amen ijile re o ma toro amen ni wo ye abodun wa ti wa nu ola amen wa ti wa nu ogo amen happy birthday and happy wedding anniversary e ba ko ri fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro gbogbo to ba lo bi apere gbagbo eje Jesu ko ma san ninu e amen o ma si si agbara amen o ma se tu sile amen e si to re ti yen o ma ti olowo amen wa gbo isi ayo amen o ma dara fun amen ori o ni gbagbo eni ba gbogbo ti oro abiwo amen asi ori ma je ti amen omo e ma sasi ori oko ra sasi ori aya ra sasi ori alafia ma joba wa ri anugba o de ti ri be ele yi pada amen Jesu oluwa wa amen ko ju se nikan so fun pe emi gogo le ri ko wa wa ko ni ojo ga o fun wa se bi oba ilori mega city ku se 2021 ilori ati gogo agbegbe e tari ise agbara ti Jesu se le pa se apostu SMO Mustafa JP baba se bi oba kan lati ojo Monday fast Friday 9th July ni olorun yo fi ma da si oro awon eyan nilu ilori divine air iranlowo latoke soji tagbangba yo wa wo bi eri yanu yo se ma fara lo gan itu sele ko ni jojo mi pa igbe dide ati ran lowo la toke tori ira ni ma da ka mo le o jade wa gbadua ki wo no dara po ma won eleri ifa mi ri olorun lori baba se bi oba apostle SFO Mustafa JP pelu apo ran si olorun alaya ta wo lori emi ago merin ran le lojoju mi lati Monday to Friday ni se agbara yo fi ma se gbogbo eni peace conference center eye nkorin along gbogbo mo soro ilori ni pele kwara iwo na ma se bi oba lodun iloruko Jesu amen